A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Kelma ar-Robbita báwo ló ṣe pilẹ̀ àwọn wo ni kí ni túmọ̀ rẹ̀ àbírú àwọn Robbita. Nisu. Bismillahir Rahmanir Rahim. Robbita o kajule pe Robbita. Arakumullah. So Robbita ewo. Akramakumullah. Kelima yẹn ló ń sọ̀rọ̀ bá ní àbórúkọ kan. Kelima yẹn ló dindi àtàwọn orúkọ. Rárá. Oh, ma ko tó ń jẹ́ Robbita ibo ko. Arakumullah. Gbogbo tó dé wà ń bí ló kéwú ló mọ̀ túmọ̀. Bẹ́ẹ̀ni sà. Robbitatul a'imma wal ulama. Akramakumullah. Aha, fi biladi Yoruba. Arakumullah. On ló lè béèrè. Arakumullah. Naam. Ìtumọ̀ rẹ̀ ìdí tó fi pilẹ̀ gẹ́gẹ́. Ìdí tó fi pilẹ̀. Arakumullah. Bẹ́ẹ̀ni. Robbitatul a'imma wal ulama. Kelima yìí bàbá ló sọ. Akramakumullah sà. Ó dẹ̀ níbi tí wọ́n fi jọ. Ibi tí wọ́n fi jọ ni Robbitatul alamil islami ní Maka. Akramakumullah. Torí Sardauna tó jẹ́ premier northern state wọ́n pè nígbà tí wọ́n fẹ́ dá Robbita lẹ̀ Robbitatul alamil islami wọ́n pè ó lọ ó mú Sheikh Abubakar Gumi ó mú dání gẹ́gẹ́ bí secretary ẹ̀. Akramakumullah. Kamilu Sherif òun ti ṣe ambassador Urdun ní Nàìjíríà yìí ó mọ bàbá. Akramakumullah. So ó pe bàbá òun wá ní secretary Robbitatul alamil islami. Akramakumullah. ó wá pe bàbá as an individual. Akramakumullah. Akramakumullah. Sardauna lọ gẹ́gẹ́ bí olórí north. Akramakumullah. Olórí ìjọba north ó mú Gumi dání gẹ́gẹ́ bí secretary ẹ̀ wọ́n pe bàbá náà as an entity. Akramakumullah. Gẹ́gẹ́ bí Kamil Sherif ti mọ̀ wọ́n. Akramakumullah. Nígbà tó fi ṣiṣẹ́ ní Nàìjíríà ń bí lẹ́kọ̀ọ́ kódà ìjọ tí Kamil Sherif ń lọ bàbá kó gbogbo àwọn Markaz jáde tẹ̀lé tí wọ́n sìn tí wọ́n ń kọrin fún pé wìdá ayá Kamil Sherif fasir fèrè ayá tí ọ̀rọ̀ bèlèwára. Allahu Akbar. So orin tí wọ́n fi tẹ̀lé ni tí wọ́n fi sìn. Allahu Akbar. Ó mọ bàbá personally. Akramakumullah. Akramakumullah. So bàbá jẹ́ Oduwu Asasi. Naam. Tí wọ́n fi pilẹ̀ Robbita. Akramakumullah. Nínú àwọn mẹ́mbà tí wọ́n pè gẹ́gẹ́ bí Ahmadu Bello bó ti jẹ́ Oduwu Asasi. Akramakumullah. Tí wọ́n pè láti fi pilẹ̀ Robbita yẹn. Wọ́n dá Robbita yẹn kalẹ̀ alamil islami ni so kó ṣe ṣùúnù àwọn wo ni alálàájì ètò wo ni wọ́n máa ṣe kí ni wọ́n máa ń ṣe kí ni wọ́n gbọ́dọ̀ ṣe kí ni ìjọba sì gbọ́dọ̀ ṣe pẹ̀lú Akramakumullah. So ìyẹn ni àkọ́kọ́. Lẹ́yìn yẹn kí Robbita yẹn dúró tì wọ́n kó pèpè sí ẹni ọ̀rọ̀ tó bá kan mùsùlùmí Akramakumullah. láyé Kí wọ́n yanjú ẹ̀ ń bẹ́ẹ̀. kí wọ́n yanjú ẹ̀. Akramakumullah. Ọ̀hún ni nǹkan tí Robbita yẹn fi wáyé ni tí bàbá wa dé wọ́n á wí pé ok ẹ jẹ́ káwa náà dá Robbita lẹ̀. Akramakumullah. Àwọn náà ní fíkra. Akramakumullah. Robbita táwọn fẹ́ dálẹ̀ kó máa jẹ́ Robbitatul a'imma wal ulama fi biladi Yoruba. Kéèdù wa ń bẹ́ẹ̀. Akramakumullah. Fi biladi Yoruba. Níjọ́ náà 1964 1962 bí ìgbà téèyàn lóyún ni ó ti wà nínú àpòlùkẹ́ so but wọn ti bí. Akramakumullah. 1964 ni wọ́n bí. Allahu Akbar. Wọ́n sì pàdé kì í ṣe ìjókòó tí wọ́n jókòó wọ́n pàdé ní Mako hall rí torí kò jọbi tí wọ́n fẹ́ nǹkan iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Akramakumullah. Mako hall ni tí ó jẹ́ àwọn olóṣèlú àwọn oníkíní tán so Robbita iṣẹ́ olóṣèlú. Bẹ́ẹ̀ni sà. So wọ́n jókòó ní mọ́ṣáláṣí Ìbàdàn wọ́n kọ́ jókòó nílé
ilé ìmáàmù Ìbàdàn ìmáàmù yẹn jẹ́ Ahmadul Mahalli Bàásùnú ni wọ́n fi jókòó ń bẹ̀ wọ́n jókòó ń bẹ̀ wọ́n ṣètò ìkan báyìí ká dálẹ̀ o báwo la fẹ́ dálẹ̀ ìjókòó yẹn wọ́n fi ìmáàmù Bàásùnú wọ́n fi ṣe ìmáàmù àgbà wọ́n dẹ̀ fi ṣe president. akramakumullah. So bàbá tó fẹ́ ṣe tí wọ́n ní fikra bàbá ò jẹ́ president. akramakumullah. ìdí méjì ni wọ́n fi gbé lọ Ìbàdàn. ìgbà yẹn Ìbàdàn ni olúùlú fún western region. Western region yìí ilẹ̀ Yorùbá nìkan ṣo ni. Bẹ́ẹ̀ni western region yẹn ó kó gbogbo ìlú dání tó ń jẹ́ ibi tí wọ́n ti ń sọ èdè abínibí. lédè Yorùbá yìí. lédè Yorùbá. ẹlẹ́ẹ̀kejì alákọ̀ọ́kọ́ ni wọ́n ń jólú ìlú western region Ìbàdàn jẹ́ bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá tó já sí pé kì í ṣe ẹ káàárọ̀ o nìkan. akramakumullah. ilé iṣẹ́ àwọn tó ń kàn sọ ẹ káàárọ̀ tẹ bá dé Sierra Leone tẹ́ ra àwọn tó máa yí pé ẹ káàárọ̀ bọ̀tẹ́ ẹrú ni wọ́n àwọn ẹrú tí wọ́n dá padà. tí wọ́n dá padà. bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n bà owó ẹrú jẹ́ wọ́n stop ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣerú mọ́ tí wọ́n wá kó wọn lọ sí Brazil mọ́ wọn ò dẹ̀ kó wọn lọ sí Amẹ́ríkà. wọ́n dá wọn dúró ní Sierra Leone ní Freetown ibi tí wọ́n dá wọn dúró sí náà ni wọ́n ń pè ní Freetown ní Sierra Leone so àwọn yẹn ibẹ̀ yẹn kọ́ là ń lọ. akramakumullah. so ẹ ti sọ di méjì fún wa tó fi jẹ́ pé Ìbàdàn ni wọ́n choose. àwọn yẹn lè máa sọ Yorùbá wọn ti wà diluted. akramakumullah. ibẹ̀ làjà Crowther ibẹ̀ ló ti kàwé ló ti ṣe ìwé tó ibi tó ti kàwé yẹn náà ń pè ní Fọ́nrabé. Fọ́nrabé akramakumullah. so ó fi tú Bible sédè Yorùbá. now bí Robbita ṣe bẹ̀rẹ̀ ni. akramakumullah. so kí wọ́n á ní ó jẹ́ hadaf àti ahadaf. akramakumullah. ahadaf yẹn wọ́n wá kọ́ kalẹ̀ pé Robbita o iṣẹ́ Robbita tó la imma wal ulama iṣẹ́ tó fẹ́ ṣe òun ni. àkọ́kọ́ ń bẹ̀. توحيد صفوف الأئمة والعلماء. àfẹ́ ilé yóò máa ṣe tiẹ̀ lọ́tọ̀ ìmáàmù ni yóò máa ṣe tiẹ̀ lọ́tọ̀ ilé yóò máa ṣe tiẹ̀ wọ́n wá di yẹlẹyẹlẹ kí wọ́n papọ̀. توحيد صفوف الأئمة والعلماء. gbogbo àwọn àfáà ẹ jẹ́ kẹ́nu wọn kù kí wọ́n máa ṣọ̀kan. وإصلاح أساليب الخطابة. a ṣe wáàsí a ṣe útúbà eléyìí ó bọ́ bẹ́ẹ̀ yóò kàn máa ṣe útúbà kan lọ tí kò ní mọ báwo la ti ṣe ń ṣe kútúbà ẹ tún ọ̀rọ̀ káwọn tún ọ̀rọ̀ kútúbà yẹn ṣe. gbogbo àwọn ìmáàmù Jamiu. akramakumullah. naam ẹlẹ́ẹ̀kejì. مطالبة الأمة والحكومة بحقوقهم. kí kálukú sì mọ ìwọ̀ ẹ̀tọ́ àwọn àáfàá yẹn ó sì mọ wọ wọn àtijọba àtàràlú kan mọ ìwọ̀ wọn. كرؤساء روحيين رسميين للمسلمين. gẹ́gẹ́ bí ẹni pé àwọn ni official leader fún àwọn mùsùlùmí. akramakumullah. ẹlẹ́ẹ̀kẹta. تشكيل اللجان التي تتولى إصلاح المساجد أو إصلاح التعليم أو إصلاح mọ́ṣáláṣí والإرشاد. wọ́n yẹn manage mọ́ṣáláṣí. akramakumullah. wọ́n lọ kọ́ management mosque management wọ́n yẹn mú kò sínú ìṣẹ̀lẹ̀ṣẹ̀ ìṣiṣẹ́ òwò. so mosque management yẹn àgbéwọ̀ ni. ọ̀tọ̀ tún ni tá bá kọjá síbẹ̀ ọ̀tọ̀ ni. akramakumullah sa. tẹ́ a mú. Islahu ló lè wà fún mọ́sálásí. Islahu ló lè wà. Reformation. anakumullah. kì í ṣe management. anakumullah. naam. yajibu an yakuna kullu imamin aliman. ó tọ́ ó ṣe dandan kí gbogbo ìmáàmù jẹ́ onímímọ̀.
وإن لم يجب أن يكون كل عالم إماما. ó dà bó ṣe já sí pé gbogbo ẹni tó bá jẹ́ ṣe èso ní mímọ̀ وإن لم يجب أن ṣe يكون bá كل ṣọ̀ràn yàn عالم إماما. ó ṣọ̀ràn yàn pé gbogbo onímọ̀ ni kó jẹ́ ìmáàmù àmọ́ràn yàn ni gbogbo ìmáàmù kó jẹ́ onímọ̀. akramakumullah sa so mímọ̀ ni afárá téèyàn ó gbà kọjá tí ó fi di imamu. bẹ́ẹ̀ni akramakumullah sa. أنتم المسؤولون أمام الله عن جماعتكم. tọ́ra àwọn lọ́lọ́wọ́ ó bi léèrè. la ilaha illallah. kai. yawma nad'u kulla unasin bi imamihim. òun la ṣáájú òun ni a pè làwọn èèyàn kálukú wà á tò sẹ́yìn ẹ̀ gbogbo bó sílẹ̀ òun kó tó bá dijọ́ àlùkìyámà ó tò sẹ́yìn ìmáàmù ni. ìmáàmù yẹn ní ìsìnkú ń ṣe téèyàn fi ń ṣe fáàrí accountability wà ń bẹ̀ gan. gidigidi. ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين. torí a bi wọn léèrè a bi àwọn tá a ránṣẹ́ léèrè pé kó wá àkáǹtì fúnṣẹ́. la ilaha illallah. a wà á bi àwọn tá a rán wọn sí náà pé báwo náà ṣe jíṣẹ́ sí. sọ jíṣẹ́ fún yín. sọ jíṣẹ́ fún yín. الإمام راعي وهو مسؤول عن رعيته. hadith Ànábì ni ìmáàmù kọ̀ọ̀kan ra'in ó dà gẹ́gẹ́ bí adaran jẹ ni wa huwa mas'ulun an ra'iyatihi. a bi léèrè báwo ló ṣe da ẹran ẹ̀jẹ̀ sí. akramakumullah sa. لا تتركوا مجالكم الوحيد للطماعين والانتهازيين. kí ìmáàmù àwọn ìmáàmù yìí kí wọ́n má fààyè lẹ̀ yìí pé gbogbo ẹni tó nítànmọ́ àwọn onítànmọ́ àtàwọn tó já sí pé opportunist ni wọ́n gbogbo àwọn gold diggers kó má fún wọn láyè loophole kó má fi ilẹ̀ tó náà bá ti jẹ́ oníwọ̀bìà kò ní fààyè lẹ̀ fún oníwọ̀bìà. akramakumullah. اختاروا من بينكم إماما يكون رئيسا ok nísìnyí àti fẹ́ ṣe kíni ẹyan ẹnìkan kó jágbẹnu sọ fún gbogbo àwọn ìmáàmù tó kù. ìyẹn ni pírẹsidẹ́ǹtì Robbita. Allahu akbar. yatakallam lakum òun ni ó máa gbẹnu sọ tí gbogbo yín bá tẹ̀lé ẹ bá lọ rí gọ́ọ̀mẹ̀ntì òun ni ó ṣáájú tí ó sọ lọ́dọ̀ ìjọba. kullu imamin wa alimin. gbogbo ní mímọ̀ kọ̀ọ̀kan àti ìmáàmù kọ̀ọ̀kan. lahu haqqun an takuna lahu madrasatun arabiyyah. ó tọ́ fáwọn ìmáàmù yẹn kí wọ́n nílé kíw. akramakumullah. al-hifaz ala aqidati al-islam. láti lè ṣàdáàbòbò àkídà islam. wa thaqafatihi. àti ọ̀làjú ẹ̀. ala sa'iri al-mustawayat wal marahil. ní gbogbo ìpele tó wà pátápátá. so iṣẹ́ responsibilities ni lọ́rùn ẹni tó bá jẹ imam yìí ṣe fáàrí o. akramakumullah. ìdá ìṣe pé ìmáàmù yóò àtòmọ́tò jọ yóò máa fi pé ilé mi nìyí yóò máa fi lè ṣe fáàrí. iṣẹ́ ńlá ni. kò dẹ́ ń ṣe pé ilé wa náà ti ń jẹ́ ìmáàmù mi ò wá kéwú ó ti di dandan tásìkò ẹ̀ bá ti tó ìlú. àwọn gbọ́dọ̀ kéwú. èèyàn jọmọ ìmáàmù jù bẹ́ẹ̀ lọ bí ọba kéwú. kò kàn mọ́ nìyẹn. wala yazidu zalimina illa khasara. Allahu akbar. so ìyẹn nìyẹn. kí Ọlọ́run kí yóò jẹ́ àrí pẹ́sà. ẹ fún àkàn wà tí ẹ sọ fún wa nínú àwọn ahdaf Robbita yìí òun náà ni alwahda tawhid sufuf al-ulama wal-a'imma. ǹjẹ́ irú ọ̀nà wo ni àjọṣepọ̀ yẹn fẹ́ fi wà tá a bá ṣe irú nàtíjà wo láàrí tá a bá sọ pé àní tẹ̀lé wọn irú nàtíjà wo láàrí sá. tá a bá ṣe akramakumullah àárín nàtíjà dáadáa. anakumullah. tá a bá láà ṣe àwa lọ́lọ́run òbí. Allahu akbar. torí failure lẹ́ẹ̀bà ń bi àìṣe. ìwọ lọ́lọ́tọ̀ kí mi náà máa lọ́lọ́tọ̀. failure ni. akramakumullah. inna at-tafarruqa makhzalun wa ma'arratun. so inna at-tawahhuda quwwatun. kẹ́ ṣe ra yín lọ́kan. akramakumullah. agbára ni. wa tamannu'un. ẹ sì fi pọ̀ nǹkan tí ò dá ni. but tẹ́ bá lọ lọ́tọ̀ọ̀tọ̀. makhzalun wa ma'arratun. ẹ yẹpẹrẹ ẹ wọlé ẹ dìbò àkùnrin. so ó jẹ́ sí pé kájọ ṣepọ̀ yẹn òun náà lójú ọ̀nà. òun lójú ọ̀nà. akramakumullah sa. jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatullahi.